We have to begin by thanking Almighty Allah that has given us this privilege of having this judgment here today with all these dignities that are here. Oh Allah, we beseech thee to please accompany all the people who have come. Orí ètò pé a máa wá ní kí àwọn ìmíràn àwọn àfa àwa kan ṣe àdúrà. Bọ̀ ká tó ṣe yẹn lẹ́yìn ìgbà yẹn la máa ṣe recognition. A ti sọ fún wípé item 3 a ti gbé lọ sí. Ìgbà kan jẹ́ tí a máa lọ́gbìn kanṣe kan ṣe nígbà. Mo lè testify public lẹ́yìn. Wípé nígbà sí bàbá yìí gbìyànjú láti kọ́ ń ṣọ́gùn láti kọ́ ibi. Mo mọ̀ pé bàbá yìí.